bá wo olúgbọ́n kó jìrè lé ní bó bá wà rẹ̀ ṣàkóso nre bí bọ́bìrìsì tí ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní bó bá ti jíire àbùṣebùṣe láṣẹ tọlọ́run ọba ọmọ pupa láàbò tó so yòyò ọlọ́mọrẹ́ ṣẹlẹ̀ láàrò jẹ bọ́bìrìsì ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní ọmọ afúnni máa wo bẹ̀ ọmọ pupa láàbò tó so yòyò ọlọ́mọrẹ́ ṣẹlẹ̀ láàrò jẹ òun ló sọdún ọjọ́ ìbílẹ̀ ní lágbára Elédùmarè ò ní báwọn ṣàkóbátà fẹ́gbẹ́ láyé tó wá láṣẹ tọlọ́run ọba máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lọmọ tó dára bí ẹ̀gbin ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kún nílẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ bọ́bìrìsì ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní ọdọọdún là rórógbó lílé ayé ọdọọdún là rẹ̀ sá ọdọọdún là rọ́mọbì lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba bọ́bìrìsì olú ọmọ máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lọmọ bàádù ọmọ bàádù ní onílé bàbá tó gbé bí ọlọ́mọ dúdú lẹ́gbọ́n palàbúrò gbogbo wọn ṣebí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáde ẹni ṣebí yóò jalè ẹni bọ́bìrìsì olú ọmọ máa gbóhùn lẹ́nu mi ò jàre òun ló ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní Ondo ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lọmọ Ondo àrẹ́yìn jàjà Ondo tó bá ní rẹ́yìn jàjà àjàjà lolúwa rẹ̀ ń jẹ lẹ́yìn wọ́ ọ̀la òní báwọn jàjàjà láṣẹ tọlọ́run ọba ṣebí ìwọ ni ìwọ lọmọ Ondo mẹ́ta ìlà mẹ́ta ṣebí ìwọ ni ìwọ lọmọ Ondo mẹ́fà ìlà mẹ́fà ṣebí ìwọ lọmọ Ondo ẹ̀gì ọmọ ẹ̀gì ni mo gún ará lẹ́gbẹ̀dẹ bọ́bìrìsì olú ọmọ máa gbóhùn lẹ́nu mi ò jàre ọdọọdún là rórógbó lílé ayé ọdọọdún là rẹ̀ sá ọdọọdún là rọ́mọbì lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba mo ní níre là ń sọ̀rọ̀ àtàrẹ níre náà máa sọ̀rọ̀ láṣẹ tọlọ́run ọba iwájú lẹsẹ̀ ajáyún iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba lágbára Elédùmarè ìyá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba bọ́bìrìsì ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní máa gbóhùn lẹ́nu mi ò jàre ojú tó mọ̀ ẹ́ lè ní ojúmọ́ ọlá ojúmọ́ àìkú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó máa wọlé tọ̀ wá láṣẹ tọlọ́run ọba bọ́bìrìsì máa gbóhùn lẹ́nu mi ò jàre happy birthday to you ìgbọ̀dún ọdún kan ni.